Omi náà dà. Tí o sọmi lẹ̀ mọ́. Tí wọ́n lè fún báwo kan di tó sílẹ̀ ìyẹ̀pẹ̀ tó ń gùn ìbẹ̀yẹn pẹ̀. Ẹ̀kọ́ mi ṣé ibi yóò fẹ́. Wọ́n ti mú kúta ní Ó yẹ ká sùn. kálé wọ́n bá rí pákó. Pákó kéré kan bá nǹkan fi síbẹ̀. Ṣé bẹ́ẹ̀ lè jáwé? Wọ́n bá rí pákó. Wọ́n lè fi sáré Hello? Kò sáà ti wà ń bẹ̀ náà. Ló bá fáwọn bá wà ń bẹ̀. Àfẹ́ mọ̀ nítorí ẹ̀wì ládàá.